please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Swobi. This is Face TV Africa. Ini abajade ile ejo ti Sunday adiyemo Igboho ti o gbe awon ijoba apapo lo lori ohun ti won se fun ninu ile re ni Ibadan. Loya oloye Sunday Igboho soro ilekun debi wipe opolopo awon nkan ti awon ijoba apapo to fe yimo won lowo awon gbianju lati koju olujejo ijoba idini ti gbogbo oro yi fi nwo sile amote siwaju oni pe gbogbo oro ti o nsele yi o didodo ki oloye Sunday Igboho ko jawe olubori tori wipe ile ejo ti a mo si High Court ti da Sunday Igboho lare to si so fun ile awon ijoba apapo wipe ki won san owo yebiye fun oloye Sunday Igboho. O tesiwaju o ni pe gbogbo e oro yi ma jade laipe won si dajo toto ati to ye fun oloye Sunday Igboho. E gbodi e lori oro ti lawyer Adeyemo Sunday Igboho sha ti won so o ni pe won gbe api won wa ati so pe api ton gbe wa yi record of api won ese ri o mule arajo de bi mi le pe ki mo ni ti mo se ri ni o so mo pe gbogbo ejo yen ko mule dada nigba ti pe o n to fi n so pe igba ti n ba ri na ni kin wa so fun ile ejo so oju be lo o wa ni awon fe gbo ni otunla pe abi lola pe eni e ma mu wi kan wa wa ti we to ba mu wa o emi o daun re so ladajo fi so bi pe mo le daun re mo fe daun re so on to sele nbe ara foro joro laarin ara wa ni adajo si amofin ara foro joro laarin ara wa baba mi e ma bi mi e pe fun wa ninu awon oro ta gbo lenu adajo o pe ede kan ti e je kin so ni yoruba ko le ba ye awon omo yoruba nigba ti ejo nforo jo mi turu oro boye ti wa oni fun po to na fi ri pe ibi te duro si ibi o to le duro si o wa pe o pe de kan jade lenu oni pe e ka ota yo ka ba mo ninu ejo ti pe lowo lowo yi English pe e regret pe e regret in ejo yi kin ni nkan ti e fe so fun awon yoruba lori e se mo bi pe en to ba fe en to ba ni lo ni fe ki lo otu sẹmọ mo nilu ko ni fe ki lo otu ngba teyan oni ise meju se lawyer yi lo a ni fe ki ise lawyer o ba je but mo de wa to soro mo ni ko la ni bembe fun mi pe bi ba ta se fun o ti so fun pe ohun to n so ka n konu yen pe to n so ni pe ki n te jeje ki n te jeje ki n te jeje ki man tori ojo waju oni to nso niyan pe te ba teyan ba te jeje ti awon to lejo ba ko yan sinu wahala ta ba lo tan iyan nikan ni oku te jeje lo lo nso lemi de so pe baba se to nso ni pe ma ka ba mo nu ejo yi lo nso e ri pe ameta na wa nbe ikan won so pe omo lu abi yan ni adajo ebi na si mo ko omo lu abi yan lo boro en ti jade o ye nikankan sugbon ni ta won so ni pe kin te jeje tori ojo mi pejo ile o lo so pe kin so ni pe to ni kin se niye o lohun so pe aba ma wa ninu ijipta ngwa mo don so mo gboro jade mo mi o njo mo tin se jaya na amofin mi o gboro ile iri wa ndo so pe ni pe kin te jeje pe oro yo gba be se pe lekan na ninu to so pe won da yan mi duro si kutonu won fi bon le kakiri o je wa ni ki n tejeje pe ka se suru so n to n so lo ni lo ni fe ki lo e otu a ni ise mi leyin ise amofin baba wa ki wa ni abajade in to sele ni ile to wa nbe ni pe o ni otunla won fe gbo ejo yi won fe gbo appeal yi se mo ta n ba de ta n to ni pe kan gbo
to wa na le de gbo tan wa fun ni pe ka won gbo se mo won de fe gbo kia kia oni kan de ko na ma gbo kia kia n to fi so ni pe kan gbo ru ejo be kia kia pe to pe o ba e to mo niyan lo so o si ta fe se ju pe ka je kan gbo kia kia na lo aba wa mo gbo tan so nipa additional exhibits she eyan tu yato si gbogbo nkan tan ti fi ran le ejo ni abi se won pada gba fun won lati se ntu wa nbi eleyin additional exhibit to wa nbe ton ko bo bi lo yen se ko nkan re o lohun fe gbe additional record wa ko so ko fe gbe exhibit wa okay o lohun fe gbe additional record wa de gbe additional record wa oni ba ti se ebi so pe mo ti lohun fe gbe wa yi o ko se bi won ti se eh baba wa igba to ku gege to ki adajo sun igbejo re siwaju eh agbejo ro Anthony General o soro kan o ni wi pe ohun ri pe gbogbo ilakaka yin o ni pe lati ri wi pe ejo ta ti gba idajo le lori tele pe o wa si imuse pe ohun si ri pe ko ye ko ri be igba ta tun ti wa si tan ti wa si le ejo o temi lorun ndun fe se mo pe ko le en je wa nbe ole mo yin dada oto ni on to nfe tan ba daro ejo be e to wa ni pe ka lo sile ejo ibi to won ba wa ka wa wo won kan ka de yo wo ti le ejo da fun won lowo lowo na ejo ba lowo lowo so nta wa lo fun be ni to so pe tori e ni mo fi lakaka pe ko ma gbo ikan o da kan duro iyawo odoko iyawo obokun ikan o da kan duro nto be se nbi o da ti sale du ose ina ni wo gbo ti sale o da mo duro rara ikan o da kan duro owo ti won da e ko fun wa ka ko si bank ko mo bimo ba ti bimo ton te ba jare a da pada fun yin pada te ba jare awa a fi e fi ile ori e to wa di bank fi kun to je ti wa so mo awa le ko wa lapo tin ti tan so niyan ti tan so je pe joba papo ni ila n ba fe jopo be e ba si fe ba kini kan je nu si bi ri ogun so boro se ri ni ajoba papo da n ba wa sere la ba o tun na ba latun lansi o se ya madajo no nse onilu ni mo tun lati bere ni fe ki lu se ga ni sa ba baba wa bi a se foju wo ejo yi lo pelu bi lawyer ati abi fun joba bi o se nse kankan lori ejo yi ni bo le ro pe ejo yi won pada wo si akoko ekeji nibe ni wi pe to ba je wi pe awara ilu ta le ni kankan joba ruru ke ba sele si je ni ka so fun joba nje awa le mo pojo ba ni pojo ba yi ati wi pe sir a ri pe awon adajo yi won dan tun tu nkan ti lawyer won so se won gbenu so fun won ni abi alule e ko ma divine divination nkan ti won kon so ni eh sori nigba mi a ma ri be ṣugbọn awon tan wa nbe won dangajia mo so fin ko ni lu oni fe ki lu otu agba oje mo si ni bodun egun je oni lu oni fe ki lu otu agba oje oni fe bodun egun je to de ba ru ya to ba ru se la won na so nbe pe awon di pe agba oje ni mi bi pe ye ke bi agba oje ki n se pele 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 awon o se pele pele mo ni mo binu a se pele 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 ara wa n ta n so nbe o le mo ye n te wa n ta ṣùgbọ́n ìdí tá n bára wa fọ̀ ó jọ yé wa wọn ò ọ̀rọ̀ tán sọ sẹ́mọ̀ pàtàkì bí mílẹ̀ èrè mo dá wọn lóhùn pé ọ̀nà méjì ni òfin làálẹ̀ àwọn tó sọ pé tí wọ́n fẹ́ kílẹ̀ ẹjọ́ yìí ó da ẹjọ́ yìí nù pátápátá ó yẹ kí n ṣe báyìí ó rẹ̀ ní ọ̀nà ọ̀gbọ̀nsọ́ náà tún lè gbà pa díẹ̀ ẹ̀lòmí a máa yin lọ́rùn ẹ̀lòmí a máa gé lẹ́sẹ̀ ẹ̀lòmí a máa gé lórí ẹ̀lòmí lè yin adìẹ ń ban tá fẹ́ fọta ṣòfò so ọsọ́nà tó gbà yín pàdé ìgbà ń sọ̀rọ̀ sẹ́ni kankan lẹ́nu ṣẹ̀gbẹ́ àwa ń bì a gbọ́dọ̀ rí wọn bí ẹni pé wọn ò ní àmì wọn àdẹ̀mọ̀ pé wọn ò ní gbèjè lẹ́yìn ẹnì kankan táwa mọ̀ ní tó gbé bí kọ́ ló pinyin rẹ̀ ilé-ẹjọ́ mi tún bẹ lókè so gbogbo ara àbí ìgbọ́dọ̀ sọ̀ra ṣe. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹjọ́ ẹ subscribe. Face TV, Oswobi.